So a wà ní Akinyele market. A wà ní Erobawa land. So a fẹ́ lọ pín ata. Ìrúbáwá a wà pẹ̀lú yín o. À ń lọ Erobawa ń lọ o. Ó yá o, ẹ jẹ́ á lọ pín. Erobawa ti sọnù. Promise land ni ibi náà ti máa ṣá tí wẹ́wẹ́. Àwọn Erobawa máa pín bì. Àti ṣe fọlọ́ pé àwọn owó ti pé wọ́n ní kọgbà tí mo kọjú sọ̀rọ̀ tì í. Àwọn sẹ́yìn rí tì mọ̀ ya. Ní etí ìlà tì máa dúró dógó òjò ní èyí òdò. Ìmọ̀ ń bẹ́lẹ̀ ilé kó bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀. Ìmọ̀ òun ni wọ́n ti wá wà lẹ́tọ́ wọ̀ lẹ́sìn. Ògbówó.